ọ̀rọ̀ tó tún súnjọ torí pé ìṣẹ̀ṣe la gbé dání ṣùgbọ́n tá a bá ní ìṣẹ̀ṣe dání ayé àlàáfíà dáadáa ìyẹn kí àwọn kan máa lò láwùjọ ọ̀rọ̀ mi dájú lọ lórí ìlú torí wípé ọba aládé tó bá ti ń rí oníṣẹ̀ṣe ṣé kò mọ̀ fún ọ̀gá tó gbé dání táwọn sọ wọn di orò sáwọn nìkan kan wà lù ìṣẹ̀ṣe ní ìṣẹ̀ṣe náà fún ayé ọba tó máa dọ̀ lọ́dẹ̀ bẹ́ẹ̀ pé ìlú ìṣà torí pé bàtà àyà ìlú tó fẹ́ pọ̀ lọ fún ìṣẹ̀ṣe ó lè fẹ́ kí àtúbà wò ó torí pé tó bá tún gbé ìgbésẹ̀ tó bá tún sọ̀rọ̀ àgbàjà oníṣẹ̀ṣe àríjà oníṣẹ̀ṣe. Ó lè fẹ́ tẹ̀ ìjọba bàbá lórí sọ̀rọ̀ àgbàjà sí kan ní ojú ọdún ìṣẹ̀ṣe dé tó ní òfowó ránṣẹ́ ó wá sí Òṣogbo lórí ó sọ̀rọ̀ nígbà yẹn. À ń sọ̀rọ̀ tí gbogbo wa ní olówó àtàkùn ọba tó bá ti fún ṣẹ̀ṣẹ̀ wọ́n yà wá àwọn ọ̀dẹ̀. Ajá tó máa nà fún ọ̀rọ̀ ìjà máa nà. Oníṣẹ̀ṣẹ̀ fi ọ̀wọ̀ fún ọba ọgbọ́dọ̀ lọ́dọ̀ ọ̀wọ̀ fún oníṣẹ̀ṣẹ̀. A fi àsìkò yìí wọn ọba Olúwo ó pa ìdímọ́ra tó má sọ̀rọ̀ oníṣẹ̀ṣẹ̀ pa á sí gàgà. Ọ̀rọ̀ tó kú sí lọ.